jábọ̀ kí gbogbo ọmọ yorùbá ń bi kébetì ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi ketekete ẹ ní bínú èmi lọ́kàn ti dá wàhálà sínú ìgbésí ayé everybody. ìlú ilé o kò sówó lóde a máa gbọ́ ẹ̀yìn ara. ìlú ilé o kò sówó lóde àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yìn yàn ni. obìnrin kí gbé ọkùnrin kí gbé. kílẹ̀ ṣe wà gẹ̀ẹ́nà bíkọ́sí àdìta bá ti ẹ̀fẹ́ ká parọ́ fún yàn lásọ wí pásìkò tá a wà yìí ó rọ ẹnìkankan lọ́rùn ẹni sóògùn owó ga kódà àwọn gan kéré ra aṣíwájú bọ́lá ahmed tinubu àmọ̀mọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ríre o. àtòrí ti yín atẹ́rígbèpè agbèpè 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 láìmọ̀ pé àṣé ìyálà ìyá èpè ṣì ń bọ̀ ṣé èmi lọ́kàn tá ń pariwo. ṣé kẹfẹ́ dórí àga kẹ́ ẹ máa pò ìràn ìbí iṣẹ́ abábá ni. ìjínigbé wá gbokùn ọ́ wá wọ́pọ̀ láàrin ọmọ èèyàn. akínrokú èèyàn lójú títì. ọkọ ti di ìyàwó nínú ilé. ìyàwó ti wá dọkọ. nkayọkọ tí sì ń mú ìdùnnú bá àwọn ọmọ èèyàn báyìí nílẹ̀ nàìjíríà ìyẹn ni ti nations cup tí wọ́n ń gbá lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ super eagles tí ikọ̀ wọn tó sì ń ṣe dáadáa tá a bá yọwọ́ ẹ̀yìn òkú o aṣíwájú bọ́lá ahmed tinubu ìkàmọ̀ nìyí o. ìkà ọ̀dájú ìkà òní. mo polongo mo palanti kí ẹ já dìbò fàṣíwájú bọ́lá ahmed tinubu tá a bá ti dìbò fàṣíwájú bọ́lá ahmed tinubu gbogbo nǹkan ti ń dùn wá pátápátá yóò wálẹ̀ láláìmọ̀ wípé from frying pan to fire ni ó mọ̀ ṣe o. ẹ̀yin tá a polongo ìbò fún ẹ dáríjì wá. níbo la fẹ́ bá yàrá já. ìlú ilé o. kò sí security lórílẹ̀‐èdè yìí mọ́. ìlú. aṣíwájú bọ́lá ahmed tinubu bẹ́ẹ̀ bá tiẹ̀ wá rò dáadáa ẹ̀ tí ẹ bẹ̀rù ìkúnlẹ̀ abiyamọ. bìrìngì. wọ́n gba wọ́n pa odidi ọba aládé wọ́n ń wọlé lọ rèé po odidi ọba aládé. kálú. nígbà ayé ológun tànágà tá a mọ̀ sí president bọ́lá ahmed muhammadu buhari gan kò le tó yìí. bìrìngì. ó ṣe wá rí báyìí láyé aṣíwájú bọ́lá ahmed tinubu. tó bá jẹ wípé àwọn ẹ̀ṣọ́ ológun àwọn service chiefs yín ni ò ṣe dáadáa ẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn. kéwádìí ọtímẹ̀tì gan pariwo. ẹ mọ̀lẹ́ àní bí ṣíṣe. bẹ́ẹ̀ yẹn bá lásìkò tá a wà ríran lọ́rùn wà láìtàláì mo fọ́ ọlọ́run tó ni mímẹ́ búra ń parọ́ ni. wọn ò jíjẹ́ orúkọ ẹ ní àníṣe irọ́ ló ń pa o owó ló ń wá yẹn. mo bèrè ẹ títí wọn ò jíjẹ́. ẹ wo lè mú mára mọ́. irọ́ ló ń pa o. lè dákẹ́kù. ló ń wá yẹn. ìyá yìí pọ̀ kò sẹ́ni tí yàyí ọ̀bà epo ti lo ko 700 naira per litre ká sì lọ rèé fọkàn balẹ̀ náà ni irú ọkàn ò fowó wá là ń fi balẹ̀. lóòótọ́.
gbọ́lọ̀ lọ́síwájú bọ́lọ̀ àmẹ́ẹ̀dì ló lè ṣe. Torí pé àwọ̀ wípé a ò gbọ́lọ̀ lékun méjì ká pòfo méjèèjì ni. Àwa léku aṣíwájú bọ́lọ̀ àmẹ́ẹ̀dì wọlé tán wọ́n ní afáwọn lóṣù mẹ́fà pé nǹkan da. Kàkà kọ́ wá ń rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ṣe ló tún lé sí. Ẹni tó ti ń jẹ́ǹjẹ́ mẹ́ta wá dẹni tó ń jẹ́ǹjẹ́ ẹ̀ka. Ọmọ ṣòwò ti yóò sí mọ́ ọmọ ṣòwò ti jẹun ló kù. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀ sì wò wá ṣe láàánú. Ẹyin nìkan àtàwọn mọ̀lẹ́bí yín ni mo rí pẹ̀ ń gbádùn. Gbogbo àwọn èèyàn yòókù lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ ń jìyà. Kí ló dé? Aláboyún ń kérora. Ọ̀dọ́ ń pariwo. Kí ló wá dé? Tinubu ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Àwọn alákìyìn lánàá bá bá bẹ̀rẹ̀ sí ní kọrin mí ìkìyìn lónìí wà láì ẹsẹ̀ sófin ayé ni. Ìfẹ́ la ní tá a fi tẹ̀lé yíngbà náà lọ́hùn. Torá nígbàgbọ́ wípé gbogbo ìyà tí ń jẹ̀ran Yorùbá ẹ bá wa mú òpin bani. Ẹ wò eléyìí tí wọ́n fẹ́ kọjá ń tààrò. Ìtààrò ti ń ba ń tààrò jẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀ ṣe wáwọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ fi ṣàdá. Bíjọba yóò bá yé yín máa pa àwọn tó bá lóye nípa ìjọba ní ṣíṣe. Bẹ́ẹ̀ ṣe ṣèpínlẹ̀ Èkó ló jẹ́ gbogbo wa ó gbárùkù tiyín. Ẹ wo ti kàn wá. Ọkàn wá ku. Ọkàn wá gidigidi. Tí èé ṣe kékeré kíkàn kéèyàn máa lo epo. 35,000 naira lẹ́sù máa lọ láàrin Ìbàdàn sí Òṣogbo. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀ sì sàánú ajé. Ẹ sàánú ajé. Epo ni nǹkan tó gbé ọrọ̀ ajé dúró kò sí ná. Kò sí nǹkan kan. Ẹ̀yin sáwà ńbẹ̀ náà ni. Ẹ ń lo private jet. Ẹ ń lò ó káàkiri. Ẹ mọ̀ pé bí pọmọ ẹnìkọ̀ọ̀kan kí ló dé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìlú lé o, kò sówó lóde. Àbí bẹ́ẹ̀ kọ́ ènìyàn ni. Àwọn èèyàn wá ń ṣiṣẹ́ bí akúra. Kíbe. À ń ṣiṣẹ́ àrówó. Kálù. Kò sí ná. Kébé. Òpópónà ò dáa. Àrò mi ẹ̀rọ lò. Kíbe. Wọ́n wá wọlé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí àwọn ọba wa. Mọdé pàápàá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kébé. Gbogbo èròǹgbà wa ni pé ẹ nu mi jí ojú wa nù. Ó dàbí wípé ẹ wá kàn kún àdánwò tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìṣísí. Àní dákẹ́. Ìní nítorí pé mo wà lára àwọn aṣíwájú New Nigeria Bloggers kí n mọ́ sòótọ́ ọ̀rọ̀. Mo tẹ̀lé yín gbà náà torí wípé àfẹ́ lékun méjèèjì ká pàdánù méjèèjì. Òjíṣẹ́. Àmọ́ ibi tá a wá bọ́rọ̀ dé yìí. Ẹ wò ó. Àjọ mú nǹkan lẹ̀ o. Ṣèyí Tinubu. Ṣé bó tiẹ̀ jáde ńgbà náà tó ń kàmpéènì fún bàbá rẹ̀? Bàbá rẹ̀ ní wípé renew hope ni. Ṣé renew hope lélẹ́yìí ni àbí renew suffering? This is renew suffering. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Kò sí hope kankan bìkan. Ní hope kankan pé ń bọ̀ mọ́. Cement is 6,700 naira. Lórí kíni. Fún kíni kíkíni má bá a ṣe gan. Kí lẹ̀ṣẹ̀ wà níwájú yẹn. Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ga. Ìgbádùn ọjọ́ gan. Ìyà jẹkúndúró gbólẹ̀ wá fi ń jẹ wá báyìí. Ẹ ń pariwo èmi lọ́kàn. A nígbàgbọ́ wípé ẹ̀mí awólọ́wọ̀ ó wọnú yín ni. A nígbàgbọ́ pé ẹ̀mí Mọ̀ṣúdẹ̀ ká sì máa wò Abiola yóò wọnú yín ni. A nígbàgbọ́ pé ẹ̀mí Odùdú àjọ wọnú yín ni. Ẹ wò ó ẹ̀mí kankan wọnú yín. Ẹ̀mí ìyàgbá àlẹ́ mú wá fún wa. Epo ti wọ́n. Gbogbo nǹkan ti ṣe ìyá wa ń jẹ wá lọ́tún lọ́sì àárín nǹkan kan ṣe mọ́. Mo ń lo epo 35,000 naira láti ṣe ní tí ń bá fẹ́ ṣe ni. Aṣíwájú. Àní sépè àní súre àmẹ́nu wa ò ní gbófo. Gbogbo ẹni bá wa débi tá a dé yẹ ẹ̀ ní lálẹ́. Kì í ṣèpè kì í ṣàdúrà. Mo tẹ́rí gbèpè nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn wọ̀n mí ní báàfù èpè nítorí pé mo sọ̀pọ́ọ̀tì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n jẹ́ kí n gbádùn nítorí pé mo sọ̀pọ́ọ̀tì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ wọn tọrọ fúra lọ́wọ́ yín. Tinubu wọn tọrọ wàrà lọ́wọ́ yín. Wọn tọrọ nínú lọ́wọ́ yín. Níta tọrọ náà ni ìjọba tó dáa. Bẹ́ ẹ bá mọ̀ kí o ṣe dáadáa mọ́ ẹ dákun ẹ̀ ṣe jẹ́ padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ẹgbẹ́ o. Tá a mọ̀ sí regional government. Obìnrin kígbe.
gbé ọ. Tá a bá lọ ṣe regional government bóyá gbogbo wàhálà yìí bóyá ti ẹ̀tún wá dínkù. Lókè pé o. Aṣíwájú ẹ wò ó kò rọrùn. Àníṣe bísísí múra gẹ́gẹ́ máa. Ìyá eléyìí ọwá ìyà tọ́ka gàrà ìnìyà tẹ́ fi ń jẹ wá o. Aṣíwájú ìyà tẹ́ fi ń jẹ wá yìí ìyà ìka gàrà torí wípé kíni àrò wípé ẹ̀yin lẹ́wàá kó wa sínú oko làásìgbò tá a wà yìí àmọ̀ pé ẹ̀yin lẹ́ṣe kíni lẹ́ẹ̀tún nílé ìṣe tó tọ́ fáráàlú èyí ọ̀dá o. Èyí ò dá o kò dáa rárá ni kò dáa tàbá ní ò dáa kò dáa in tí ò dáa ò lówó kọ méjì kò dáa ni. Democracy no, no, no longer democracy in Nigeria. We are suffering and smiling. Tàbá sì sún ọmọ Nàìjíríà tá sọ wa ọmọ Yorùbá tá sún wa kò gírí á lọ rè tún sọ jáwé á lọ rè wọ́ padà. Ìnira yìí ti pọ̀ jù. Òpópónà Lagos Ìbàdàn Express Road ẹ̀yìn ò lè rin bẹ̀ lálàáfíà mọ́ síwájú Bọ́lá Ahmed Tinubu kí ló dé. Ìgbà tó tún kún jẹ́ wípé ẹ̀yìn ò ní rin òpópónà helicopter lẹ̀ ń gbé kiri presidential jet lẹ̀ ń lò ó kiri ẹ̀ mọ ìyà tí àwa má sì sì ẹ̀ mọ ìyà tí ń jẹ wá. Ọmọ Nàìjíríà máa fún lọ. Ẹ ṣe wọ́wọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ fi ṣàdá. Nàìjíríà. Ẹ bá wa wá solution sí gbogbo kùdìakúdìá yìí. Wọ́n gbẹ̀mí àwọn ọba méjì ní ìlú Èkìtì ní Ìfọ́náfọ́sù. Wọ́n gbẹ̀mí ọba ní Kwara State ní Koro. Wọ́n gbẹ̀mí wọn ní Ìfọ́náfọ́sù. Àwọn èèyàn ń lọ ní òpópónà Èkó sí Ìbàdàn wọ́n jí wọn gbé. Etí ẹ̀ wá gbọ́ ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni tó dínà tẹ́ ẹ bá sákì tẹ́ ẹ bá torí wípé ọlọ́pàá gba bribe lórí títì wọ́n tọrọ owó lórí títì tẹ́ ẹ gbaṣọ ọlọ́run wọn kí ni tẹ́ ẹ fẹ́ wọn máa ṣe ọlọ́pàá tẹ́ ẹ ti train ìbíyàn ṣe ń yìnbọn ẹ ti train wọn ní àwọn ọ̀nà tó wà very very dangerous téèyàn tán fi yàtọ̀ sí àwa ordinary citizen ẹ ti train wọn ẹ wá ṣàdédé gbaṣẹ́ lọ́rùn wọn ṣe é mọ̀ pé wọ́n padà ya kanran jẹ́gbọ́n sínú ìlú ni. Ẹ wá ní terrorism pọ̀. Ọ̀gá ológun ẹ̀ ń sáàkì ẹ̀ ń gbaṣọ ẹ̀ ń dismiss àwọn ọmọ ológun. Ọmọ ológun tẹ́ ẹ ti kọ́ ní ẹ̀ṣẹ́ máa ń lo nǹkan ìjà olóró. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀ ń kọ́ wọn náà ni wípé kán yíjú padà sí àwa innocent people. Wọ́n ti wá ń yíjú sí wa àrí nǹkan kan ṣe mọ́. Àwọn ajínigbé wá pọ̀ jaburata. Olè òjì á gbádùn. Kò sí ètò ààbò mọ́. Ẹyí ìpínlẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá sì máa lo àmọ̀tẹ́kùn ẹ lọ rèé establish àmọ̀tẹ́kùn ẹ jẹ́ kí àmọ̀tẹ́kùn ọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ẹ wo Èkìtì ẹ wo àrà tí àmọ̀tẹ́kùn dá lẹ́nu àná sóni. Léyìí tó túmọ̀ sí wípé àwọn èèyàn wá ní nǹkan tán lè fi gbèjà wá. Àárín ọ̀nà káká àfòyí bá gà ní Adam. Síbẹ̀ tí ẹ̀ sọ́jọ́ kìíní àná wípé ní ọmọ ogun tó lé ní 20 million àbí nǹkan ní. Ẹ kó wọn ta. Ẹ jẹ́ wọ́n fọ́n sí àwọn anúgbó wa gbogbo. Gbogbo òpópónà wa. Kò sí security mà. Ẹ̀mí wa ò dè. A lè sùn ká díjú méjèèjì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń tẹ́ ẹ fi ń san fún wa yí ọ̀dá. Bẹ́ẹ̀ tí ẹ ró tàwa tá a jẹ̀yà nítorí. Àwa tán gbéṣẹ́ pé nítorí ipa support yìí. Ẹ ti ẹ ro ìyá ipò bí èèyàn kan bá ní ti ń bẹ́lẹ̀ yọ ọ̀kan òun bó yóò ṣoògùn owó ni. Bí èèyàn bá ní ti ń bẹ́lẹ̀ yọ ọ̀kan òun wà láì mo tún fọlọ́ tó ní mi búra ó ṣoògùn owó ni. Ìjọba gan tó jẹ́ ìjọba àpínlẹ̀ ìjọba àbílẹ̀ gan ń kérora. Ẹ wá ní àfòyín lóṣù mẹ́fà ẹ lọ bọ́ kàn balẹ̀. Ráìsì di 70,000 pa bag. Àwa ń ra Congo ní 2700. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tẹ́yìn òkú kú fowó rà rẹ sí. Bó o lẹ́sẹ̀ mọ̀ wípé ìyá ń jẹ mẹ̀kúnnù. Òkú ebi wá pọ̀ ń ta gbogbo. Ẹ̀ẹ́sì wá nǹkan sí. Ẹnjiníà Ṣèyí Mákindé. Ẹ̀yin náà mọ̀ bọ́ta yányányányá ni wípé ká tẹ̀lé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìṣẹ́jú ìṣẹ́jú lẹ̀ sí ń lọ ọ̀dọ́ wọn lẹ̀ ń bá wọn fọ̀rọ̀ jomi tó lọ ọ̀rọ̀. Sẹ́yìn náà wàá lè sọ fún wọn pára nílùú. Gọ̀vùnà Abiodun. Gbogbo yín lẹ̀ ń fìyà jẹ wá báyìí. Gbogbo èpè tí ìran Yorùbá bá sẹ́ èmi náà mọ̀ pé mo nípìn bẹ̀. Torí pé kí ni mo fi gbogbo ara kàmpéènì Fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Torí pé a nígbàgbọ́ pé yóò ṣe dáadáa ni. Dáadáa wọn ò wá ń dá nǹkan kan o. Wọ́n kàn ń pòòyì ràì níbi iṣẹ́ ababa.
ha ti a ta igbo dide o pa ba loke covid wa ninu abare wa so ide wa ti bada o kerora o ke gba lo mi je loju bi pe baba bola amed tinubu ki lo de akabi omo olodo odo yin o de nkan kan ma e wo ah ara ni wa to ba yanse tawon omo nigeria ba wa fon sori si ta ta bere se dem protest against ijoba yin e tun wa ma ni kawon olopa ati soja mo fun wa ni ti aga eyin na wo ya ti nje wa bayi ta npa mora e se niberu olodun e ba nsa eto yi ko kan si waju bala amed tinubu la bi oba kan tinubu la jo kan seyi tinubu la bi oba kan seyi ajo kan fola sade tinubu la ya loja awon ma eyan de positives in ni eje won pa ya ta nje abe ti e fe gbe pe ni iya nje wa tinubu o se niberu olodun e wa joko se france e tun wo bo super eagle e tun se video re a tun wo those are the, that is just the only thing to sing keep wa tin je kinu wa o si ma dun lowo e na ni na ni nations cup to n gba lowo bi po mo nigeria si nse dada ta ba yo we eyun oku o asiwaju bola amed tinubu ya ma ji la aro ka ma won epe fun yin ni o ya ka laju losan ka fun yin le pe ka ba lo le lale gan ka fun yin le pe tori iwa epe le nwu kini n to de ah igba te wole laarin ose bi meji te yan awon minister ina ijoba ranju kale a lo na fun bi ose kan ose meji igbodo ose keta ose kerin bayi la ba pana la ba tun ri na mo a wa deni ti n ri na lekan lati odo lati igba ti odun 2024 ti bere baba ni ko n kaluku bere se ni n pe wole ni nsin wipe agbegbe re je ri na lo asiwaju bala amed tinubu ese ijoba ipinle eko ese dada ki lo wa de ki lo daru mo yin loju ngba te dori aja te ti le n po ngbe fun ti pe ti pe be ba mo pe kanda nbe nu re si ti n dajoba yin laamu ti ofe je saseyori ejo won danu awa o ni dake mo promise yin niyan a bere se ni n tako ijoba yin tori pe ijoba yin is anti-masis ni ki i se ti masis rara eni ala tinubu ìnira ló kó bá wa kò sí òmìnira kankan ẹ ń kó nira bá wa ni ìyá ń jẹ wa a lè jẹjẹ méjì bèlè níta sí pé yóò tiẹ̀ wá jẹ mẹ́ta tipátipá la fi ń jóúnjẹ kan tinubu ṣe níbẹ̀rù ọlọ́run ni àbí ìbẹ̀rù ọlọ́run ni ò sí ló kan àyà yín kí ló dé tá ẹ wá ń ṣe báyìí ẹ yí wọ̀rùn sùnsùnsùn bí ẹni tí ò ní kú mọ́ padà sí regional ẹjọ́ wo lẹ yorùbá ó dúró sílẹ̀ yorùbá ẹjọ́ wo lẹ ibo ó dúró sílẹ̀ ibo ẹjẹ́ owó olè haúsá ó dúró sílẹ̀ haúsá ẹjọ́ ń kálukú ó máa lo nǹkan àlùmọ́ọ́nì rẹ̀ láti tú ìlú rẹ̀ ṣe aṣíwájú bọ́lá amed tinubu kí ló dé tí àlàbọ̀rù wá fẹ́ dẹ̀wù mọ́yìn lọ tí gbogbo nǹkan wá ń dàrú sí tẹ́lọ̀ yín ọ̀rá sọ́rán mọ́ ni kí ni ti ń ṣẹlẹ̀ gangan ju yìí à ó sọkùnkùn sáwa tó a respect irú nǹkan báyìí lọ́wọ́ yín àmọ́ ó ṣe làáwí o balẹ̀ ẹni bá jalè wọ́n ló ṣe làáwí. láti jẹ́ gbá láti jáwo ẹjúwe ilé fún wọn ètò ààbò yìí ti mẹ́ẹ̀ẹ́dù ẹ fún àwọn àmọ̀tẹ́kùn lórí ọ̀fẹ́ ká ní o máa lo ak kí ẹ kó sínú gbọ́ wa gbogbo kálọ̀rì fíṣọ̀tù àwọn ẹ̀rọ apààyàn yìí ọmọ yorùbá ń bẹ́ẹ̀mẹ́ àtún ní gbádùn nígbà fúlàní ń bẹ́ẹ̀mẹ́ a nítorí pé fúlàní ní ń bẹ́ẹ̀mẹ́ lágbára ẹlẹ́sìn rìn yìí fi pọ̀ lọ́wọ́ ọ̀ràn fúlàní yorùbá tó ti ń bẹ́ẹ̀mẹ́ yorùbá ìwọ náà ró yorùbá lágbára ẹ fún wa ní state police ẹ jẹ́ kí security ó pọ̀ àti pé ẹyẹ gbaṣẹ́ lọ́rùn àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ ààbò gbogbo àwọn tẹ́ ń gbaṣẹ́ lọ́rùn wọn yìí kò síṣẹ́ méjì tí wọ́n ó ṣe bí wọn ọ̀bá yadigunjalè wọn lọ rèé yakanranjagbasílùú ni
àwọn náà ni tẹ́rọ́rìsì torí wípé ẹ ti tréèni wọn láwọn ọ̀nà tí èèyàn ń gbà lò bọ́n téèyàn ń gbà lo nǹkan olóró tó lè ṣe ara ní ìjàmbá tó lè gbẹ ẹ̀mí láàrin ìṣẹ́jú kan. Ẹ wá ni wọ́n máa lọ ní láìsètò tó dá fún wọn. Àkọ́dá ìjọba Nàìjíríà ẹyín nu àṣetánì nu tí ń bìyàn láyé obìnrin tó bá ṣe wípé bẹ́ẹ̀ náà lèèyàn ṣe tí gbogbo wa jáde nú òjò nú ẹ̀rùn tá a dìbò fún Bọ́lá Ahmed Tinubu tọ́tọ́ wá wò wípé ìyà àjẹkúdórógbó lẹ́ mọ̀ fi pa wà lórí. Kì í ṣe wípé bóyá torí pé bóyá kinní kan àti bóyá jẹ́ aṣíwájú New Nigeria bloggers ẹ jẹ́ àgbéyàn tí ká wá gbé ìnira tí aráàlú ń fèsì ká gbé. Bá dẹ̀ wọ̀ fún yín ajẹ́ lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ padà ẹ jẹ́ gborílẹ̀-èdè tá a kun lẹ̀ ń pòǹgbẹ́ fún gan. Kí ló wá dé ga síwájú Bọ́lá Ahmed Tinubu? Bọ́bá wa fẹ́ le jù bẹ́ẹ̀ lọ ẹ̀wà jónkálukú ọ̀dá dúró. Ẹ jẹ́ Yorùbá ó lọ lọ́tọ̀, Káwúsá ó lọ lọ́tọ̀, kí Ibo ó lọ lọ́tọ̀, ká ṣètò ààbò wa bá a ṣe fẹ́. Eléyìí pọ̀ jù. Wọ́n wá ń gbẹ̀mí àwọn ọba wa ní fọ̀nàfọ̀nsù. Wọ́n wá mú òkú ọba wa di tán fi píkọ̀pù gbé ọba Aládé ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba yìí náà ṣe bá ṣèkìlọ̀ fún yín ẹ̀gbọ́. Ìgbà tó jẹ́ wípé ẹ ti fi ìṣẹ̀ṣe lẹ̀ ẹ ṣe ìṣẹ̀ṣe mọ́. Wọ́n wá ń yìnbọn fún yín mọ́dìdí ọba Aládé tú ẹ̀ kàtúà ìtọ́ lórí yín. Ọba ti lọ rèé kúnlẹ̀ síwájú pásítọ̀ tí pásítọ̀ wá ń fọwọ́ ra yín lórí. Ẹgbẹ̀rún fẹ́ntìkì òróri burúkú. A ní ọba mélòó nígbà ayé ìwásẹ̀ nígbà ayé àwọn baba ńlá bàbá wa ọba mélòó lákàá ń yìn ń bọ́n ti ń kutu ẹ. Ẹ̀yin yìí náà ni Fúlàní ń dojú ìbọn kọ yín ẹsìn ń kú bí adìẹ gólóbà. Ẹ̀yin ọba Aládé gbogbo ẹ ṣe fi kábíyèsí Olódùmarè ọ̀nìrìṣà àrólé Oòdùà jẹgbẹ̀nẹ̀bí àti àkán aláṣọ àlàfúnfún gbò ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jẹlẹ̀. Kábíyèsí ẹ̀yin náà pàrọ̀ inú yín àtọ̀dọ̀fìn. Àwọn patí kan wà tó ń jẹ́ patí ẹlẹ́sìn rìn tẹ́ ń lọ tí ń kó ìdọ̀tí bá ìran Yorùbá ẹ̀ mọ́ lọ mọ́. Ẹ pé ìpàdé gbogbo lọ́balọ́ba. Odùdúwà ń jò lẹ́gbọ́ pé Odùdúwà pò ń lọ chọ́ọ̀chì. Ǹjẹ́ rí Odùdúwà mọ́sálásí? Kí mo lẹ fi ṣàngó sí? Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ń kọ́. Kí ló wá dé? Ẹ̀yin ọba yìí àánú yín nìkan ń ṣe èèyàn. Bí wọ́n ṣe ń pa yín lẹ́yọrọ lẹ́yọrọ. Bí ikú ṣe ń mú yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan láìsí kú àtọ̀dọ̀ Ọlọ́run ikú bí wọ́n yìnyín bà. Lẹ wá ń kútú ẹ. Ẹ ń kútú ẹ bí adìẹ. Ọ̀nìrìṣà ẹ mọ̀ wọ orí adé ńlẹ̀ mọ́. Ẹ mọ̀ fi adé Odùdúwà ẹ mọ̀ wọ́n ń gbàgede mọ́. Ẹ mọ̀ lọ àwọn patí tí wọ́n ti ń ní kẹ́ ẹ mọ̀ pé nọ́mbà tẹ fi ń kọ̀ ti kéèkì. Ẹyin yìí náà lọ yẹ kẹ́ ẹ bá síwájú Bọ́lá Ahmed sòótọ́ ọ̀rọ̀ pé gbogbo nǹkan ti yìn rìn. Kàkà kẹ́ ẹ sọ fún wọn pé nǹkan ti yìn rìn ẹ sọ. Ìtẹ́yìn ó ṣe tẹ́ ẹ jẹlẹ̀ ń bá a kì. Gbogbo ẹ̀yin ládé lóye lóye tẹ́ ẹ bá ṣe ń tọ́yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi ń tọ́yẹ kẹ́ ẹ ṣe lẹ̀ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ń fi ọmọ Yorùbá lẹ̀ kí ìyàwó máa jẹ wá lágbára lọ́wọ́ lọ ẹ̀ ní sọ̀kalẹ̀ ayọ̀ lórí àpèrè tẹ̀ wá. Ìyá yìí pọ̀ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ pààrọ̀ inú yẹn pọ̀dọ̀fín. Onígun ló mọ̀ tàló ọmọ òtítọ́. Ẹ wá ní àfọkànbalẹ̀ ká fọkànbalẹ̀. Àwa forítì orí ti pa. Kí lọ wá dé? Níbo la fẹ́ bá yàrá já? A ti forítì orí ti apá báyìí. Ìjọba dọ́wọ́ ṣé ewu ṣàgárí o. Buhari gẹ́ bá ń kọ́ńpléènì ńpa rẹ̀ kò le tó báyìí. Bọ̀dá Tinubu ti yín yìí ti lé jù. Ṣèyí Tinubu. Bàbá tó bá gbèsè òkà ọmọ rẹ̀ ọ́ jẹ́ ń bẹ́ o. Bá bàbá rẹ sọ̀rọ̀. Báṣíwájú Bọ́lá Ahmed sọ̀rọ̀. A fẹ́ràn Tinubu pọ̀, a sì tẹ̀lé. Torí pé ìran Yorùbá ni wa. Iná ló yá tẹ̀lé tọkàn tara. Àmọ́ tán fi ń sọ fún wa yóò da. Epo wa wọ́n gegele. N700 per litre. A sì ń ṣiṣẹ́ bí a ti ń ṣiṣẹ́ à ń gba 15,000 lóṣù. Bó o lẹ ṣe fẹ́ ká ṣe? Ṣé ká jẹ́ adigunjalè síta ni? Ṣé ká bẹ̀rẹ̀ sí ní fira wá ṣoògùn owó ni? Gbogbo àwọn ọmọbìnrin wa ti daṣẹ́ wó. Wọ́n bá wọn sùn wọn ò tún rówó san fún wọn. Nígbà tó ẹpẹ́ni tó gbáṣẹ́ wógun ò ló lọ. Òun gán kàn fi àyá àjìlé ń ṣe gbogbo ẹ̀. Kò sọ́mọ sí o ti yó mọ́. Àwọn èèyàn ò ti èbímọ rẹpẹtẹ mọ́. Ẹni ó ní mọ́tò Tinubu ti gbọkàn díẹ̀.
En to ni moto tinubu o ti gbo kon di re tin fese rin eni o lokada o ti e le ku on le ma njo la wa se gbogbo ran dan dan yi da njo la se gbogbo yan mo yan mo yi da aso aju bola ahmed tinubu e sa nu wa o da wa general mi ibura yi mo mi badamoji ibura yi wa mo baba ngida eni o da so ma yen nu olorin iyen e baba wa ki wa ni ultimate e gba won oro ta ga nso lenu wi pe ah ilu nbinu buraimu a nbinu si atinubu baba wa ni o nwo emi o mo ru baba ti yin ta nwo sun ti ya nja won omo yin iya yin je wa iya yin ti poju agbe pe ntori modernity opo awon eyan o ba soro mo ntori bola ahmed tinubu to ra won eyan gba na won so fun mi pe omi yale bola ahmed tinubu o ni daada kankan to fe se mo wa lori pe yo se dada koda elomi si n pe mi lo dale dola tori wi pe kini mo wa lori agitation wi pe ati ki iran yoruba o da duo ina wa ni mo wa lori e ni mo gbe dani amo n gba wa go wi pe boro se n lo yi o se se ka leku meji ka pofo mejeje a wa fun yin ni support pe ke ti di ori apere ki le dori apere si asiwaju ati ire nti dada yin fe da o so ma bi laila si I want share dollar ni 1650. Ha. Kini ntode. Tinubu. Ni kaba. Why don't you just fish out these kabas? E ma je won dori omo Yoruba, omo Yoruba, e ma je won won ti wa si yin. Ba ba si ti wa si yin ba ba jade e ni wo tan. Thank you lo fun yin bayi. E gbọ kilo. Mo to da ni keyan gbọ kilo. Aja ti oba sonu ngba mi won ni oni gbọ fere olode. Ama wa fe ke gbe fere lo je ma so tinu wa fun yin o. Asiwaju Bola Ahmed Tinubu. Ah. Naija. Iya yi po. Mo lo ke ba wa so won leso won ese. Adiye yogun adiye pogun. E lo diye opo mo. Igba ta gba di eta ta wa rawo ki wa le se fun ara yi ani Buhari oda Fulani o sun a agbena Yoruba sibe Asiwaju Bola Ahmed Tinubu iya di fe pa wa lori this is getting out of hand. Asiwaju Bola Ahmed Tinubu, this is getting out of hand. Say you don't know any kiki na you kiki gbogbo omo Nigeria o kan ma jiya ni. Hello, wo ye moto tin be lori opopo na bayi. O ti diku jojo. Ki se po wu won lati ma fese rin e ti gbo kon di won ni. E ti gba life fun elomi lowo re e ti yigbesi aye re pada. Sa wa sibodi ni atani sa edibo la debo fo tinubu ni ojo kan abo ti a je bayi gan mo o ti daju ma se o ta wa ni o la wa nu iya yi mo ti so tele ta ni o gba wa nu iya yi awon ba o ba le mu e wa ja ke po olorun ba la oni so po se da oni tan o daju kan to so mi ja lai ni ayin ja mo ya keru mi mo ya ho e je ba nse eto yi kokan se yi tinubu la mo ki to yo ka governor Seyi Makinde atoda pon shudi mi o ola to ra se bebe nu ki gege ki Asiwaju Bola Ahmed Tinubu o le debe so pa bi uribu ku di la tu ni alai nkan si mo da bu gbogbo wa la n pariwo kiri emi laka emi laka emi ase ya lokan wa Abiola takotaya symbol of democracy aya se ya wo Abiola ka fi sawo ko se atoko ati yawo Abiola de a both symbol of democracy a de Asiwaju Bola Ahmed Tinubu a so wi pe e renew hope o hope o Tinubu nkan le Olorun ba wa abo akan po yin bi si ababa ni gbagun bi yo gbagun
ẹ̀jẹ̀nu wa tọ̀rọ̀ mọ́ láàrin ìlú àwa tá a polongo fún yín. Ẹ̀jẹ̀ arọ́rọ̀ sọ mọ́. Mo jẹ́bi pé. Ìyá yìí pọ̀. Ohun tó. Sẹ́ni tí ò tí ì jẹun lẹ fẹ́ wàásù fún wípé nǹkan sì da nǹkan sì máa dá akọ́fọ kàn balẹ̀. Kẹsàn-án wíwá. Oṣù keje. Àtàwọn mẹ́jọ tó kù. A ti gbẹ́nu lóṣù kẹjọ. Àtàwọn tí wọ́n bá ata òmò bámúbámú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ohun tó pa mọ́. Kálẹ̀mí mọ̀ pé bí ó ṣe rí rèé ni. Bọ̀rún kẹwọ̀n. Ìní forí gbèpè tí mo gbà ń torí yín. Òyìnbó Ọlọ́run pa. Èpè yìí pọ̀. Àbẹ́ ẹ̀sìn fún mi lówó bí ẹ bá fún mi lówó ẹ mú rìsíp ti rẹ̀ kẹ́ mú ta. Ẹlẹ́kọ̀ọ́sán. A tẹ̀lé yín pẹ̀lú ìfẹ́ ni. Ìjọba padà ó tún dá. A sì la Àbújá lọ rèé wo Súwẹ́rin yín kálẹ̀ àmọ̀ pé Súwẹ́rin ipá sọ́fà la lọ rèé wò ni. Bó tiẹ̀ jẹ́ pé Alhaji Musiliu dín náà ìdí ọmọ Akínsẹ̀yà ìlú sponsor gbogbo tírìpù lọ sàbújá. Ìṣiyọlá. Tá a jẹja tá a jẹ gbogbo ẹ̀. Tinu wa ń dùn pé hope ti dé. Ipa lọ́jọ́ ọ̀la nínú Nàìjíríà. Wípé Tinubu ọ̀bá wa ṣe gbogbo nǹkan bó ti tó àti bó ti yẹ. Àsókò ìyà oko ìranu là ń lọ. Àti bàbá ò ti ẹ̀ mọ nǹkan kàn. Bàbá jẹ̀ ń pò yìí ni. Láyé Ọlọ́run sáájú ìjọba. Mo ti ẹ̀dúpẹ́ yìí tí ì mọ rí káwọn èèyàn tó máa gbé mi ṣe pè. Deserve èpè tèmi gẹ́gẹ́ bá ń kúrọ́ fúnra mi ló kù because gbogbo ìgbà tí èpè yìí wá mo wò wípé kí ló dé tí ìran Yorùbá fi lè máa ṣé pè wípé a support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àmọ́ ní ìsinyìí mo wá rí pọ́n tó ṣé pé ọ̀jẹ̀bi wọ́n ré pèsè bàbá kan ń fò kí bí ẹyẹ ni nǹkan kan ò ṣiṣẹ́ ayé Nàìjíríà ti worst kò sí ná. Kọ̀ sí nkankan. Rẹ́líwé ego ò ṣiṣẹ́. Dèpò tó ipò pé wé rẹ́lí road. Ráìsì 70,000 per bag. Tinubu ẹ̀yin ò fowó rà rẹ sí. Wọ́n ń kó fún yín. Palliative tẹ́lẹ̀fẹ́ fún ọmọ Yorùbá tẹ́lẹ̀fẹ́ fọmọ Nàìjíríà ń dà. Talẹ̀ fún palliative. Àwọn fẹ̀nọ́rẹ́bù gbogbo Nàìjíríà gbogbo ọmọ gbogbo aráàlú ló ti di fẹ̀nọ́rẹ́bù pátápátá kò sẹ́ni olówó nígbà téèyàn bá ń lo epo 50,000 lójúmọ́ nílé iṣẹ́ ẹjọ́ nítorí ọlọ́run èlò ló fẹ́ pa. Àkọ́dá fá eléyìí ọ̀dà ìyàrá ajẹ́múmi sí ni sufrinance maile lẹ̀ ń fọ̀rọ̀ wá ṣe. Ọmọ ọ̀rẹ́ mọ́tẹ̀lẹ́ ọmọ ajúbọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìgbọ́ṣẹ́. Àbáyín ìjà o. Ọmọ. Àti ìjà. Ọjà. Àti ìbínú. Àmọ́ ẹ mọ̀jì ó dogun. Ní ọ̀tà. Ẹ mọ̀jì ó dọ̀tẹ̀. Ọba. Ẹ wà nǹkan kan ṣe sọ̀rọ̀ wa. Ìpànìyàn yìí pọ̀. Ebi pọ̀. Àìríṣẹ́ ló dé. Kò tiẹ̀ sí nǹkan kan. Epo ń wá. Àwa ń re epo. Ọmọ ajúbọ jọ̀gbọ̀n gbọ̀dọ̀ àbí ẹni. Sọ́lọ́ bí ìdí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá láti wá fi ìyà jẹ wá ni. Torí kò tiẹ̀ yé mi gan. N ò mórin tá a kọ́ sí gbẹ̀dù. Láti ṣeré sílẹ̀ kò lè rí un wí. Ó náà fẹ́jọ́ ṣoré sílẹ̀ kò tó láàrẹ̀ mu o. Orúkọ ti ní sábìlì sílẹ̀ kó tó kún jọ sí ọ̀rọ̀ agbègbè ọ̀kan lákùnrin ọkùn. A tún lu tẹ̀lé ẹni jọba. Ẹ wo dúró tìlú lọ́dọ̀. Ọkàn mi gbọgbẹ́. I'm filled with sadness. Ọ̀dà ẹ̀gbọ́n ọ̀rọ̀. Nígbà tí mo rí òkú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Nílẹ̀ lọ́jọ́ náà Fúlàní wá wọnú ààfin pọba. Wọ́n wọ kóró. Ní gbogbo. Ní ìpínlẹ̀ Kwara wọ́n pọba wọ́n tún jí àwọn ìyàwó àtọmọ ọba gbé lọ. Wá. Eléyìí ọ̀dà. Ọbásanjọ́ ṣoré sílẹ̀ kó o tó lọ ààrẹ mu o. Ẹ pàlú dáwọ́. Ẹ wo ó ga. Ọmọ ọlọ́wọ́ lọ́wọ́ yìí. Bọ́lá Ahmed Tinubu. Ẹ dákun ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. A jẹ́ pé gbogbo àwọn tí ẹ agité èsì wọ́n jẹ bí. Ẹ jẹ́ kọ́ láwọn ọba ó sàn jọ. Fọ́sítọ̀ sílẹ̀ yìí ti Abubakar. Kí ló dé tó yẹ wípé tó bá ti di àsìkò ìran Yorùbá asábà máa ń ní kọ́má. A ti rò páyé President Bọ́lá Ahmed Tinubu, you have been through so many things. Ẹ ti ṣe sẹ́nítọ̀, ẹ ti ṣe gómìnà, kọ́ ló ń tó wá gbé yín dépò ààrẹ kí á ló dé tẹ́ ẹ wá débẹ̀ tẹ́ ẹ wá ń pòòyè. Are you a circumstances president? Kò fẹ́ yé wa mọ́ sí ọ̀sán ṣẹlẹ́nu yín ni.
ta ba sa se lenu yin e je amo bi a fe doju ajo ako iya nje wa o si si n tolo si si olowo ga ti n dolo si se mo n kan se lo la papo e je ko lo won ba wajia polong kakpe polong oba mi ala ameji polong o tinumbu amarizana ameja mi o omo aja abibatu moka jo yalo jan jenera amaju eso apata oni kayo oruko di tinumbu tinumbu ajo di bisile lajo si ti abaje oruko di tinumbu ajo si file ti abaje baba o ti mbaje ama tinumbu Lagos state Nigeria dowa ara Asiwaju Bola Ahmed tinumbu nkan ti dori kodo nkan ka o sise mo Ogun state are you happy about it se ka ka ma lo ka ma kan toraje ka kiri se nlo dani egbon wo express wallahi ojojumo la nroku okun pa express e le koja lo mi kan awon eyan ntoro owo jeun ni ada ni president be ada ni joba Ghana ori nira to bayi tolohun fi gbadu awon boya kiru nto sele Ghana ko sele Nigeria kale boloko eru ta wa ni omo nje mu iya ju tuwaju oba mode ni oba ti de na kwa o dada mada ki ba nse eko ka siwaju Bola Ahmed Tinubu la mo fi o ka Tinubu la kale mo pe ya nje wa o ma se o osaba ta wa la se ti o darije wa e je ko lo ba o mo e wa ja loju ori awo lowo ka lo ti Bola Ige ka lo ti gbogbo won ka lo re be won ya radua olori le ise do se mo fo kwedun iya ko ja mo fo po osu e ba nse a ejo omo yi se gbogbo love share and life won lo ma n duro ojoro na e je kini yo kan mo pe nka wa la won lo ba se to opo eyan ko da laaro yi mo si gba pe dawun eyan ni sete e ja ori ibu de lo re je labuja kene kan e jo n tori olo igba wo la mu eyan wa ni jere oro lara wa won ti n jere aro lara wa already sa wa la Siwaju Bola Ahmed Tinubu olaanu ni abi kini ta lo sele gangan akode gbogbo n te ba n so a ma ju se rele e sa le laanu loju ni osun wa da wa kini te n sele wa te do Muhammadu ni o omo lawali ni o tori gba campaign eni a lo re foka balẹ pe dola to won gegele ngba na yo wale owo epo to lo oke e gbe wale ah se e ka jo wa ni e tan wa ni e gbe wa ngogo ni e ti ri a lo de e ti ri wa ni amukun meko eda e wa tan wa ah Asiwaju Bola Ahmed Tinubu eyin nu Olorun o ko sani oro ye okan la meji ate fara ko sani tintin benle ye okan e je ko gbogbo eyan pata ni kerora gbogbo eyan patapata ni fitina ti baba yi opo oko mi ni oni onari 1000 naira lowo gbono wa ti ni iya je wa a wa le rin lori opopona kankan ma ba ya fi jini gbe bo lawon eyan o se ni ma ji eyan gbe ma bere fun ransom nigba ti ilu oderun oruko abade yin ka bisile ti abaje ko ni baje lori ira bi ku ile oba si pa ni todi o le pa ni bana adebayo o soro ka le ju o to mo bi asinku ba le lesi o soro ka Fulani aba won ajinigbe o to mo wo afin mo ja won oba gbe ti oba lowo ara le nu eyin oba alade gbogbo eyin na se dada e tighten up security oba ni mojuto lu ngba kan e mojuto lu ma abuja le mojuto adele n gbe ki abuja lo re ma gbowo adele n gbe kiri odo awon gomina lo re ma toro bara ki lo de tawo sa ti ibo e je ka pa wo ko
70,000. Dollar 1,650. Petrol 600 to 700. Tinubu. Koda o. Atele toka toka. Atele ni toka para. Lavi tele mo fe ke gbo nti ke wa ni ultimate ta nga fo ra won ta so ta bi testify is pe iya nbe nlu ana se video ti a fi nja ara ilu o mo pe awon na fara mo nti ma nsele yi awon ma fara mo nti nsele yi o bada Tinubu o su wa o o ti su wa ah o ti su wa wallahi ta'ala izma billahi alladhi la ilaha illa huwa wallahi ah man da se si mo ah wa le rin ah le se kan eni agbe pe ntori re iya buruku ni fi nje ara yi ah eh eni agba ipe ntori re abi tori yin ka fi gbepe ni ti gbogbo ma yo ba doju oroko wa pele pe ti a doju oro pele pe eh oga o eyin na gbo president Nigeria akobiade mi gbogbo mo Nigeria woni ki woni tori pe lo kan ya nle wa si ru de ba shoju o ka mi bo ba wole ani ba shoju o ka mi bo ba wole to bo ba wole to Igbawo le a to se ti mo bu ti mo
President Nigeria, Akobiadeni. Obama Nigeria, Wodinki. Wọ́n tó ní tẹ́lú lọ́kọrin àìyẹ wá sí ìhù bí bá ṣíwájú ọ̀gá mi yìí bò bá wọlé. Ẹni bá ṣíwájú ọ̀gá mi yìí bò bá wọlé tó. Gbogbo aláàrùn Nàìjíríà àmàṣoríire. Wọ́n lé ní tí obìnrin alọ́wọ́lọ́wọ́. Èyàn tó ń tẹ́ lọ́wọ́ àròjù ọlọ́run. Wọ́n kọ́ ni mọ́ mọ́ ìyẹn wá sí ìhù bá ṣíwájú wá ṣe. Tinubu ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ọlẹ̀ yìí kó tó di wípé ìbínú yìí yọ pọ̀ ju bó ti yẹ lọ. Eléyìí è ṣe pé bọ́yá ti ìkórìíra èèyàn. Ó dá mi lójú pé nínú bloggers nínú sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá tó tẹ́rí gbèpè jù mọ́ gba èpè tí è ṣe kékeré èpè nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tí nǹkan ò bá wá dá tá à ń rí ìnira tá a sì ń gbàdúrà fún ìdẹ̀ra tá a bá wá ké gbàjarè sí orí ààrẹ pé ká wà àtúnṣe sí ìrònpá àti ìjà Yorùbá torí pé àwa la kì í yín lánàá àwa la polongo yín lánàá àwa la jẹ́ gbogbo èèyàn mọ̀ pa Síwájú Bọ́lá Ahmed Tinubu yóò ṣe dáadáa tá a já torí ni tí ń jùrù tí ń yọ̀ ọmọ ni tọ́ba wa dájá tó ṣàdédé rí ni tí ń bínú ẹ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ni. Aṣíwájú abẹ̀yìn ẹ dákun ẹ wá nǹkan ṣe sí ìyá ẹ pọ̀ ìnira ẹ pọ̀ fìtínà yìí pọ̀ ìdààmú yìí pọ̀ sálárì ọ̀ka nǹkan kan mọ́ sálárì ní ìsinyìí táwọn èèyàn ń gbà mọ́tò náà fi ń wọ̀ ẹni ṣoògùn owó gan ṣọ́wó náà ni kí lọ́wọ́ adé àìwíbẹ̀ àkúbẹ̀ o àìwíbẹ̀ kakúbẹ̀ mo lẹ́nu àti sọ̀rọ̀ mo lẹ́tọ̀ àti bá ìjọba sọ̀rọ̀ torí pé kí ni ìjọba tí mo gba ìpèlé lórí ni ọmọ Yorùbá mọ̀ wọ̀n mí lé pé o pé kí ló dé tí mo sọ̀pọ̀tì ìjọba Síwájú Bọ́lá Ahmed Tinubu kí ló dé tí mo sọ̀pọ̀tì kándídéèsì Síwájú Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ ń gbowó bọ́ba wa níbi ẹ ti fún mi lówó you can bring it out. Ìfẹ́ inú mi ni mo ṣe mo wò wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni so bí ìnira bá wá dé we are all in this together and we must all shout gbogbo wa gbọ́dọ̀ pariwo síta ká ké gbàjarè títí tí àtúnṣe yóò fi bá ni eléyìí ṣe ti kórìíra Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìnira ni ìjọba yín jẹ́ ẹ bá wá nǹkan ṣe sí ẹjọ́ kí wọ́n ní ultimate gan pariwo. Tinubu president Nigeria Akobiadeni gbogbo ọmọ Nigeria wọ́n ní kí wọ́n ní torí pẹ̀lú lọ́kọrin àìyẹ wá sí ìhù bí bá ṣíwájú ọ̀gá mi yìí bò bá wọlé. Ẹni bá ṣíwájú ọ̀gá mi yìí bò bá wọlé tó. Kàkà kọ́pọ̀ èèyàn ó ṣoríire orí ibú ló ń ṣe torí ẹni ó ń lo mọ́tò tí ò rí mọ́tò lò mọ́
so sori ire ni o sori ibu ni na o o pa ni mama eni to tin jonje meta tele ti tun rowo mu yoki yoki die senu to wa den ti onje kan gan din ra fun ko sori ire o sori ibu ni ijoba bola me re tinu bu lo si ko wa si e wa mi se si ore pa ni lai pelo ara pa ya o wa gogo o wa gogo e ya to ko wo si ku ko le bi se gogo ko le bi se gogo e mi ejo nitori olohun en tin gba 30,000 losu tin fi 28,000 woko ki lo pe fi 2,000 naira se asiwaju bala ahmed tinubu se ni akan bi o kan bi eje wa o se si eje wa o se si awon na lu won to won suku iya jala to to awon ni de o tun si na o tun si na awon mo se wa ti awon ni de eje wa o se si eje wa o se si awon yan baje ani tani di ma da asiwaju eje pada sori ijoba elekun jekun eje pada si ijoba elekun jekun kowo le yoruba o ma gbe le yoruba owo le ibo o ma gbe le ile ibo kawo awusa na o ma fin tan bari lodo won ka ma fi se eso ara won boya te ba le se yun fun inu ran yoruba o ba dun anigbagbo nnu yin o ame tin ja wa ni tan mo tori pe kini ebi o gaga fowo meke npa wa o ara wo ti ni tani nigeria o tun se wa je o tun se wa je ato bi o de mi e je wa mi je si e je wa mi je si mo wa pa la lu e je mi suru pa ko bi pa ko si pa ko bi mo pa la lu e je mi suru suru na la ni dasi ko ta wa e e ma wa ta wa suru e ma se kini e ma ta wa suru seyi tinubu ah inira ipo o yo de wu mi e ba oga olopa soro oga ologun e ba won soro olopa se and this means here se ma wi pe e ti ko ni gbogbo ona te eyan fi ja ni gbogbo ona to le lo lati fi taku yin in lati ko e ko ni ban yin e ko ma se yin ado loro e ko ni gbogbo nkan wa gba sa lorun re lojiji e se ma wo punishment mi ke ma fun wa eleyi na le je ki ijinibi o ma wo po eni te ti di lona ti je e ti di lona ti mu ti oro wo fi senu ma se ma wi pe owo to ba di le le su be nse ni o na wa woro ko fi sada ntọka náà ni náà ni pé kò náà lu ọpọlọ tẹ ẹ ti kọ ké lówó yóò ro 1+2 papọ̀ ẹ ti kọ ní ìbọn yínyìn ẹ ti kọ ní gbogbo nǹkan ẹ ti kọ bí èèyàn ṣe farapamọ́ nínú igbó kò sí ní tẹ́ẹ̀ tí kọ tán ẹ wá torí ẹ̀ṣẹ̀ ráńpẹ́ ẹ sáàkì ẹ̀ ọlọ́kàá ti ń gba 200 naira lójú títì tẹ torí ẹ tẹ dá dúró àwọn mínísítà tó ń gbárí ìbá ọdọrẹ́bù mẹ́mbàásì ti ń kówó jẹ ẹ dákun kí làá ṣe sáwọn o gómìnà ti ń da títì títì tí ń wú lọ́jọ́ kẹta tó kọmíṣàn rẹ̀ kí làá ṣe sírú wọn lẹ́yìn tí àwọn olóṣèlú bá jí wa lówó tán abẹ́ẹ̀ gbọ́ wọ́n mọ̀ tó ń gba pension wọ́n ń gba gratuity nínú àjò nínú ẹ̀rùn àwọn ọmọ ológun àwọn ọlọ́pàá wọ́n ń bẹ lójú pópó ìyẹn ni ẹjọ́ máa consider mọ́ wọn lára ká wá ọ̀nà míì ta le máa gbà fìyà jẹ ẹni tó bá ṣẹ̀ nínú wọn ni léyìí tá a fi wá máa dismiss wọn pé wọn máa rí lé wọn.
ẹ má gbàgbé kò sẹ́ni téèyàn fẹ́ júwe lé fún tínú rè ó dún o gbogbo ọ̀nà tó náà ẹ bá mọ̀ ní ìsáré láti lówó ẹ ti kọ́ wọn bí wọ́n ti jà ẹ ti kọ́ wọn bá ṣe ń yìnbọn ẹ ti kọ́ wọn ní gbogbo nǹkan ẹ wá ni wọ́n mọ̀ lọlé it is not done that way look for alternative punishment tẹ́lẹ̀ fún wọn ni ẹjọ́ à ń bẹ̀ yẹn ọ̀gá ológun ọmọ yorùbá ni ọ́ ọ̀gá ọlọ́pàá ọmọ yorùbá ni yín ẹ̀yin méjèèjì ẹ sì ń ranjú yín kalẹ̀ ìjínigbé ìpànìyàn ọwọ́ agbókùn ńlẹ̀ yorùbá àsìkò tí wà lẹ̀ ń bàjẹ́ yìí opportunity ìran yorùbá ilẹ̀ ń bàjẹ́ yìí ìtàn ò ní gbàgbé gbogbo yín o torí náà ń kọ́ ọ̀gá ológun lágbájá àti ọ̀gá ọlọ́pàá ẹgbẹ́ tó kún ẹbí for security ẹ ṣe kíni gbogbo inú igbó èkìtì ilẹ̀ àwọn ajínigbé ti wà wọ́n ń bẹ ní òpópónà ọ̀yọ́ sí ìlọrin wọ́n ń bẹ ní òpópónà èkó sí ìbàdàn wọ́n ń bẹ ní òpópónà ìbàdàn sí abẹ́òkúta wọ́n ń bẹ ní òpópónà ìbàdàn sí ilé ifẹ̀ sí òṣogbo àwọn ajínigbé ti gba gbogbo òpópónà wa gbogbo ìjọ ogun là ń rántí ọmọ tó le ìjọ ọjà là ń rántí akíkanjú ọmọ ẹ ránṣẹ́ pa àwọn akíkanjú ọmọ yín ìfẹ́ dárúkọ ẹ pàrónú yín ẹ pọ̀dọ̀fin àwọn tọ́rọ ààbò bá gbèrú ẹ pè wọ́n to a round table ẹ discuss báwo la ṣe lè ṣe é bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ lè ṣe ẹ legalize ìbọn fún gbogbo ọmọ nàìjíríà pátápátá ká lọ rèé fowó wa rà bọn ká mọ gáìdì ara wa àmọ̀ràn mi rèé o aṣíwájú bọ́lá ahmed tinubu ìjọba ààrẹ ìjọba nira ní lọ́dọ̀ tèmi lọ́wọ́lọ́wọ́ báyìí o àmọ́ tó bá dọ̀la tí ń bá rí àyípadà má kọrin ń kọrin re kìyín padà àmọ́ báyìí toró kàn mí dáúdù mọ jẹ́nu ilé mi mo níyàwó mọ lọ́mọ mo ní mọ̀lẹ́bí tí ń wojú mi ìrìn déédéé ṣe mọ́ àwẹ̀ ló ń bọ̀ yí báàgì rẹ sí 70,000 ńbo la fẹ́ dọ̀rùn lásí oko bo la dọ̀rùn lásí epo 600 to 700 naira per litre dollar 1650 oga. Àkọ́bí aṣíwájú. Àkọ́bí aṣíwájú. Kò tó gbàgbọ́ Nàìjíríà, kò tó gbé sẹ́rí. Kò tó gbé sẹ́rí. Àkọ́bí ọ̀kadìrì, ẹ̀jẹ̀ àwa ń ṣe sí. Ẹ̀jẹ̀ àwa ń ṣe sí. Àwọn aráàlú wọ́n tán, wọ́n sunkún, ìyá ìjẹ́wá tó tó àwọn àgbàdìdè. Kò tó sí iná. Kò tó sí iná. Àwọn olóṣèwájú àwọn àgbàdìdè. Ẹ ti ẹ̀ gbọ́ kí ló ṣe náà wá pọ́kàsà déédéé tó tún collapse. Ṣé bó ti ṣiṣẹ́ dáadáa láàrin oṣù kan kí ni tó tó wá ṣẹlẹ̀? Ta ló tún lọ rèé tọ́ bọná lójú tí iná tó fi á lọ tá a bá dipá àti ẹ̀wà tún ní iná àríná kankan tàn mọ́. Ta ló lọ rèé tọwọ́ bọná lójú? Báyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́ mẹ́ẹ̀sẹ̀ the honourable minister of power. Wọ́n ti tọ́ ìgbà ló lọ. Ọ̀rọ̀ kàn yín o. Bí wọ́n ṣíwájú ọ̀kadì ọ̀rọ̀ bá wọlé. Ẹ má jẹ́ wọn ó fọ̀rọ̀ mínísítà yìí ba reputation yín jẹ́. Kò fẹ́ yí a mọ́. Ẹ wo ní bẹ́ndì káṣíwájú bọ́lá ahmed tinubu ọmọ ṣàṣeyọrí náà. Alọ́wọ́lọ́wọ́. Ó mà ṣe o. Alọ́wọ́lọ́wọ́.
mo so yi mo dake o ran soju o le dija ama yin ti mo so yi e ba nse e fun se yi tinubu e sha e fun folasade tinubu e jo kan bola abede tinubu la e jo kan awon tin se joba wa femi gbaja bi amila e jo kan la emi da ko kan si aju o ka ni e ba sa tun se o gbogbo kan olohun fu e akobi asiwaju olohun ni damu wa oku ebi te po ni gboro akobi o ka ni e jo wa nse ko lo sanu wa ni awon na lu won to won suku iya nje wa to do awon ni de gbogbo ayin ta n wo mi oju ta fi n wo mi o ni fo eti ta fi n gba mi o ni di lagbara lọwọ ọlọrun gbogbo ayin ta wa ni diaspora wa o ni ruku yin wa sile inira wa idamu wa nigeria lọwọlọwọ aro njeje mo oku ebi ti po n gboro kọlọrun o ṣaanu wa a to ma pade tori inu n bi mi inu n bi mi ani inu n bi mi gbogbo ara nàìjíríà ń bínú àwọn oníṣòwò ń lẹyìn ìwọ ń bínú ẹyin ọba ọlọrun ó fòfo rẹ mi o ọlọrun ó fòfo rẹ mi àti inúubú má yà ká o má yọ dájú o gbọ ìgbé wa mo ń bá àánú ẹjẹ́ ní sùúrù fakọ́bí.